Oh,
there is no one like you. Alpha Omega, you are worthy to be praised. Thank you, Jesus, you are the owner of my soul. Alpha Omega, you are worthy to be praised. In all generations, there is no one like you. Alpha Omega, you are worthy to be praised. Who is greater than Jehovah, Lord divine? There is no one better than Jehovah, Lord divine.
jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun lé. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Láyé wa o. Máa jọba lọ, Olúwa. Inú ìjọ wa. Máa jọba lọ, Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀. Òun náà kò lè rọ̀ lóyè. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye. Máa jọba lọ, Olúwa. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Thank you, Father. Hallelujah. We say we give you all the glory. We worship you, Abba. You are worthy to be praised. We give you àti òdodo kì í ṣe mímọ̀ ṣe wa kì í ṣe àwẹ̀ tá à ń gbà bẹ́ẹ̀ ni kìdẹ̀ ṣe àdúrà wa a kò bójú ore pàdé ni a máa lọ sínú ìwé Ọlọ́run ìwé orí wa hymn 676 àpáta ayérayé ṣe ibi ìsáde wa òun ló ń ṣe ibi ìsáde wa òun ló ń gbà wá ní ohun gbogbo òun ló mú wa sùn láyọ̀ tó mú wa jíjẹ àìléwu òun ṣe mímọ̀ ṣe wa àpáta ayérayé ṣe ibi ìsáde mi. Techniques, please. Hymn 676.
lẹ́ẹ̀kan sí o. Amen. Àsìkò tó fún ìdúpẹ́ àti ẹ̀jẹ́ gbogbo àwa tá a ti jẹ́jẹ́ wípé bí Olúwa bá ṣe léyìí èmi náà ó ṣe tọ̀hún, bí Olúwa bá ṣe léyìí màá ṣe tọ̀hún. Àsìkò tó fún wa ẹgbọ́n tí ìwé mímọ́ wí ó ní bí nínú Psalm 44 ó ní Ọlọ́run àwa ti fi etí wa gbọ́, àwọn bàbá wa sì ti sọ fún wa ní iṣẹ́ ńlá tí ìwọ ti ṣe ní ọjọ́ wọn nì ní ìgbà àtijọ́, bí ìwọ ti fi ọwọ́ rẹ lé àwọn kèfèrí jáde tí ìwọ sì gbìn wọ́n, bí ìwọ sì ti fòòró àwọn ènìyàn náà tí ìwọ sì lé wọn jáde nítorí tí àwọn kò ní ilẹ̀ náà ní ipa idà ara wọn, bẹ́ẹ̀ ni kì í ṣe apá wọn ni ó gbà wọ́n bí kò ṣe ọwọ́ ọ̀tún rẹ àti apá rẹ àti ìmọ́lẹ̀ ojú rẹ, nítorí tí ìwọ ní ìfẹ́ rere sí wọn. Hallelujah. Gbogbo ẹni tó mọ̀ pé kì í ṣe nípa ipá tàbí agbára lòun fi wà láàyè lòun fi wà láàyè, ẹni tó mọ̀ wípé ìwọ̀n iṣẹ́ tóun ń ṣe yẹn oore ọ̀fẹ́ Kristi ló ń jẹ́ kó tóun ń ná, irú ẹni bẹ́ẹ̀ kó máa jáde bọ̀. Gbogbo àwọn tí Ọlọ́run ti lé ọ̀tá ṣubú ní iwájú rẹ̀ lónìí tó sì ń fi ayọ̀ gbàlà tó fi kún ọkàn rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ jáde láti wá yin Ọlọ́run, láti wá gbé orúkọ rẹ̀ ga, ẹ wá bá ń gbégbá ọpẹ́ mi. Ó ti yá, ijó yá. Ayọ̀dà ẹni tí ò bá nídìí láti jáde kó ṣá jáde nítorí tèmi o, pé tó tiẹ̀ wà láyé tó wà láàyè kó wá jó níwájú Ẹlẹ́dàá. Orí ìdá. Ọjọ́ bàbá èmi ò ní ṣàlàyé ìmoore.
Ọpẹ́ ló yẹ ọ́ àbí máa yẹ ìyìn ògo yẹ ọ́ Ọlọ́run mi. Ọba tó dá mi tó fẹ̀mí rẹ̀ nílẹ̀. Ìwọ ti máa sì ti sí olóko nílọ. Ajá mi lọ sílé ẹ̀kọ́ fẹ́. Ibi táyé bá tẹ́ kó kọ̀nà bàbá mi lànà o. Ìyìn rẹ̀ máa rẹ̀ ọ́ bàbá. Oníkìlì máa dúpẹ́. Olóró bàbá rẹ̀ ní oníkà láti kórè. Orí ṣèṣirò láti mọ ọ̀rẹ́ rẹ̀. Olùdókòwò kan ìfẹ́ ọ̀rẹ́ kò ní yẹ. Oníkìṣà máa dúpẹ́. Oṣẹ́ òbàbá ẹ̀mí oníkà láì kórè. Bí mo bá ti kú, kò ní Ọlọ́run ní kó padà. Ìjọ alẹ́ ẹ̀dá kò ní Ọlọ́run ní kó padà. Orí pé mo wà ó wá ní ọ́ bàbá. Bí mo bá ti kú, kò ní Ọlọ́run ní kò padà. Àìkú mi, kò ní Ọlọ́run ní kò padà. Orí pé mo wà ó wá ní ọ́ bàbá. Orí mi, orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga. Orí mi, orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga. Lọ́wọ́ sí kò ìka ìbẹ̀rẹ̀ bàbá. Ọ̀nà ọ̀la rẹ̀ ìdájọ́ àkọlẹ̀ bàbá yóò ṣe. Orí yìí, orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga. Lẹ́wọ̀n ní ayé mi, ọlọ́run mi ẹ̀dá, ọlọ́run mi ò fẹ́ láyé. Orí yìí, orí ògo, orí ayọ̀ la ó fi gbé bàbá ga. Ẹ̀jẹ̀, àmúyíwá, Ọlọ́run ayọ̀, ọba mímọ́, ọba ògo. Ẹ̀jẹ̀. ayérayé nínú àwọn ọ̀run gbanigbani tá a sáyà ìmọ́lẹ̀ ìyàyò láàrin òkùnkùn agbẹ́yìnká yìnyín lógo nítorí pé agbé ọwọ́ ṣe é gbé agbé ẹsẹ̀ ṣe é gbé alánuwá gbòòrò ohùn jáde ọlọ́run tó já dàgbé gbìn tọmọ tọkọ ọlọ́run ó mà ṣe o ayérayé o ṣe ọlọ́run tó tún mú kí ìmọ́lẹ̀ ọjọ́ tòní kó tún mọ́ wa bàbá wa àti ọlọ́run wọ ọpẹ́ la mú wá Jésù Kristi tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa lórí ohun gbogbo tá a ti rò tá a fi ìgbàgbọ́ jáde wípé ẹ̀yin ọlọ́run yóò ṣe é láṣẹ pé olúwa gbọ́ ọpẹ́ wa lórí èyí tẹ́ ẹ ti ṣe sẹ́yìn olúwa gbọ́ ọpẹ́ wa lórí èyí tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́ lórí omi ara àti ẹ̀jẹ̀ olúwa gbọ́ ọpẹ́ wa lórí gbogbo ìdílé kọ̀ọ̀kan tẹ́ sọ di aláyọ̀ olúwa gba ìyìn wa gẹ́gẹ́ bí ìjọ ọlọ́run a wá ní àpapọ̀ ní ọ̀sán yìí olúwa tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa ẹ̀jẹ̀ Jésù kó ṣe ìdìdí ọpẹ́ wa ìdí ọpẹ́ wa lórúkọ Jésù ọ̀tá ò ní mọ bẹ̀ bàbá wa rí ẹni tó ṣì ń sunkún tó sì ń sọ pé bàbá ń gbòòlò ṣètò òun náà mo fi ìgbàgbọ́ sọ pé ní ìwòye ọjọ́ mẹ́jọ à ń bọ̀ wá dúpẹ́ Jésù Kristi agbára wa ẹjẹ́ àṣẹ àmì ńlá mẹ́ta. Praise God. Praise God. Ẹ jẹ́ ká yìn Ọlọ́run lógo. Ẹ jẹ́ á dìde ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ti ṣe nínú ayé wa. A wà láyé, a wà láàyè, a wà láàyè ara wa. A ò tọrọ jẹ, a ò tọrọ mu. Ògo ni fún Jésù. Kì í ṣe mímọ̀ ṣe wà. Kì í ṣe pé a dá àjà àwọn tó ń kú yẹn lọ. Ṣùgbọ́n àánú la rí gbà. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àánú ẹ̀ lórí wa. Àdúrà ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa Elédùmarè máa dúpẹ́ lọ́wọ́ wọ Ọlọ́run fún àánú àti ààbò yín lórí wa adúpẹ́ wọ Ọlọ́run tó gbàkóso ayé wa adúpẹ́ wọ Ọlọ́run Elédùmarè fún gbogbo ogun rírò ogun àríkẹ́ ẹsẹ́ fún ní ayé wa ní orúkọ Jésù wá gbọ́pẹ́ gbà yín wa ní orúkọ Jésù Kristi Olúwa wa mo fẹ́ ká ronú jinlẹ̀ Bíbélì sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́ ẹ já tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mú wa dúró mú wa wá sílùú yìí tá a bá ro inú wa dáadáa ó ṣeé ṣe nísìn kí náà má ti sí ní Nàìjíríà fún bí ọjọ́ bíi mẹ́ta ipò tí a sọ pé kò tẹ́ wa lọ́rùn bílíọ̀nù èèyàn fẹ́ wà nínú ipò ìṣètì àwa yìí gan-an táwa gan tí ì sọ pé kò mà tẹ́ wa lọ́rùn bílíọ̀nù èèyàn fẹ́ wà ń bẹ̀ ẹ já ronú dáadáa ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí a wà yìí àwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa wípé ká fún wọn lówó ká ṣe gbogbo ẹ̀ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa gbé wa ga
tó jẹ́ pé wọ́n ń béèrè lọ́wọ́ wa ẹjọ́ fún ọ̀dẹ́ wa fún wa lówó, dádì ẹ̀ wa fún wa lówó, àyìntẹ́ ẹ̀ wa fún wa lówó. Ó yẹ ká yin Ọlọ́run lógo tí a wà dípò tí sí ọ̀wọ̀ yẹ pé àwọn èèyàn gbẹ́kẹ̀lé wa, pé àwa náà lẹ́ni tá à ń fún lówó, a ní ẹni tá à ń bọ́ nínú ilé. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Táwọn èèyàn bá béèrè owó lọ́wọ́ wa, ẹ má jẹ́ á máa bínú, ẹ jẹ́ á máa gbọ́ lọ́hùn ga pé sẹ́mi náà rèé tí mo tún wà dípò ìsìn láti máa fáwọn nǹkan lóúnjẹ. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ nǹkan Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa balẹ̀ lẹ́dùnmọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú yín, ààbò yín lórí mi, lórí ọmọ, lórí aya. Mo dúpẹ́ wọ Ọlọ́run ipò tó fún mi sí. Mo dúpẹ́ òkun nínú ogun àrí tó fẹ́ fún mi. Ní orúkọ Jésù wá gbọ́pẹ́ gbà ẹ̀mí, ẹ̀mí wá gbọ́pẹ́ gbà ẹ̀yìn mi. Jésù Kristi wá gbọ́pẹ́ gbà ẹ̀mí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gbàdúrà kí Ọlọ́run kó wá ró mi ní agbára. Agbára tó ju tòṣó lọ, kó ju ti àjẹ́ lọ. Tí Ọlọ́run bá ró wa lágbára, kì í sáwà ló fẹ́ máa sá fún oṣó àti àjẹ́ ló fẹ́ máa sá fún wa. Ṣùgbọ́n ó ti wá di ìdàkejì, táwa gan máa ró tí a bá jẹ́ àwa gan la ń sá fún. Ibo ni ìgbàgbọ́ wa wà? Ibo ni Ọlọ́run wa wà tí a ń sá fún àwọn ẹ̀mí, àwọn agbára kan tó jẹ́ pé Ọlọ́run ló dá wọn tí ó lè sọ̀rọ̀, táwa wá ń sá fún wọn? Tí agbára tó ju ti ọ̀tá lọ, tí ẹ̀yìn kan bá dáná nísìnyí, kò sẹ́yìn tó lè débi tí iná wà, nítorí pé agbára ẹ̀ ó máa ti sẹ́yìn. Eléyìí tá a fi sọ pé ọ̀tá kú, ọ̀tá ṣe wá, ọ̀tá sẹ́yìn yẹ, táwa gan bá lágbára gan, ọ̀tá gan á máa sákò ní mọ̀gbà tó ń bọ́ sínú iná. Àwa gbàdúrà agbára ẹ̀mí mọ́, agbára tó ju tòṣó tó ti di àjẹ́, kí Ọlọ́run kó wá fi fún mi. Àdúrà ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa balá ní Elédùmarè ọ̀bángàgò, agbára tó ti tòṣó tó ti di àjẹ́, ìwọ ẹ̀mí mọ́ kó wá fi fún mi. Elédùmarè mi ní agbára ní ojú oorun, lójú àlá. Ẹ̀mí mọ́ gbágbá wọ̀ mí, Jésù Kristi wá gbágbá wọ̀ mí. Ní orúkọ Jésù wá gbágbá wọ̀ mí. Ẹ̀mí mọ́ gbágbá wọ̀ ọmọ mi, gbágbá wọ̀ ìyàwó mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. A máa tó àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan so. Tí a bá wò Gòláyátì àti Dáfídì, Gòláyátì lágbára tiẹ̀. Ṣùgbọ́n Dáfídì ò bẹ̀rù wípé agbára Gòláyátì ó máa le o, jẹ́ kó ń sá fún. Ṣùgbọ́n Dáfídì mọ̀ pé agbára tó ju ti Gòláyátì lọ, ó lọ sí ọ̀dọ̀ ẹ̀ láti lọ kojú ẹ̀. Ṣùgbọ́n dáyé ìsìn àtún sá káàkiri pé ibo lo oṣó gan lágbára, ó wá gbọ́ pé ẹ máa bọ̀. Tí ẹ á gbàdúrà ìwọ Ọlọ́run ró mi ní agbára tó máa ju ti oṣó lọ, tó máa ju tàjẹ́ lọ, agbára tí àwọn ẹ̀mí òkùnkùn ó fi máa sá fún mi, kí Ọlọ́run Elédùmarè kó wá fún mi ní agbára náà. Àdúrà ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa balẹ̀ Elédùmarè wá ró mi ní agbára tí gbogbo ẹ̀mí òkùnkùn ó fi máa sá fún mi. Ní orúkọ Jésù ní agbára ẹ̀mí mọ́ wá gbé agbára fún mi. Ní orúkọ Jésù ró mi ní agbára, wá ṣe ìyanu ní ayé mi. Agbára tó ju tó ti ti àjẹ́ wá gbé wọ̀ mí. Ní orúkọ Jésù wá gbé wọ̀ mí. Ní orúkọ Jésù náà gbé wọ̀ mí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àtúnyẹ àdúrà yẹ sọ́nà mi. A béèrè fún agbára ẹ̀mí mọ́. Téèyàn bá ti ní agbára ẹ̀mí mímọ́, kò ní máa sá káàkiri. Nǹkan kan ni mo fẹ́ ká mọ̀. Tẹ́rí ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ìgbàgbọ́ mi tí a ní kì í ṣe ìgbàgbọ́ tó yẹ ká máa ní. Tí ẹnìkan bá ti gbọ́ aṣọ fífò tàbí ó wọ kọ́là ó gbàdúrà fún wa, orí ìnà sí wa, a ti gbà pé ẹni yẹ èèyàn Ọlọ́run ni. But oṣó máa rí náà. Tó ṣó ò bá rí náà, báà ló ṣe máa mọ nǹkan tó ń ṣe wá, tájì ò bá rí wọn, báà ló ṣe mọ nǹkan tí ọjọ́ iwájú tó ń ṣe gbógun tì wá. Ìdí yẹn tẹ́ mi máa sá, kì í ṣe ẹni bá rí náà sí yín lẹ gbà pé èèyàn Ọlọ́run tó bá tẹ̀ rí náà sí yín, wéè tó fi máa kò ní í já yín láyà. Á fi ọkàn balẹ̀ pé ẹ má wọrí ipò Ọlọ́run ti gbàkóso. Ṣùgbọ́n láyé ìsìn tẹ́nìkan bá ti kúnlẹ̀ gbà lọ́dà o, nǹkan bẹ́ẹ̀ lẹ máa ṣe nǹkan ẹ̀tí wòlíì yẹ ó gbóná. Ṣùgbọ́n ẹja kó lórí yẹ, ẹja Bíbélì wa ká máa mọ ọ̀rọ̀ Ọlọ́run. Á wá gbàdúrà pé agbára ẹ̀mí mímọ́ tí mi ò fi ní máa sá káàkiri, tí mi ò fi ní gbàgbọ́ nínú àdúrà tí mo bá gbà, bí pé kí Ọlọ́run kó fi fún mi. Àdúrà ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa balẹ̀ Elédùmarè wá fún mi ní agbára tí mi ò fi ní gbàgbọ́ nínú wọ Ọlọ́run. Ní orúkọ Jésù tí mi ò fi ní máa sá kiri, ẹ̀mí mọ́ gbé wọ̀ mí. Ní orúkọ Jésù náà gbé wọ̀ mí, ẹ̀mí mọ́ gbé wọ̀ mí. Fún mi lẹ́mìí ìgbàgbọ́, ẹ̀mí mọ́ máa gbàkóso ayé mi Elédùmarè. Jẹ́ wá fún mi lọ́kàn balẹ̀. Ní orúkọ Jésù wá fún mi lọ́kàn balẹ̀, ẹ̀mí mọ́ wá fún mi lọ́kàn balẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. A wá gbàdúrà. Ọdún ó tún ń lọ díẹ̀ nìyẹn. Ó tún ń lọ díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí a bá jókòó, tí a bá ronú wa,
tẹ́rí ó dá kéèyàn jókòó gbà mí kó ronú ẹ̀ pé báwo ni mo ṣe ń ṣe ìgbésí ayé mi sí. ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe iye owó téèyàn bá gbà téèyàn kan bá sọ pé ó yẹ kéèyàn máa manage ẹlòmíì rò pé èpè ni. ẹni jẹ́ mílíọ̀nìà tí ó bá manage owó yẹn máa parí ni. ẹni tó ń gbowó kéékèèké tí ó bá manage owó yẹn máa parí ni. so tí wọ́n bá sọ pé ẹ máa manage owó yín ẹlòmíì rò pé èpè ni. kì í ṣe iye owó téèyàn gbà láyé ló fi ń ṣe kéré ló fi jẹ́ èèyàn rí lá. ọ̀pọ̀lọpọ̀ ní nàìjíríà nígbà tí wọ́n bá ṣe palmsec tí wọ́n bá ṣe gbogbo ẹ̀ wọ́n ti mọ̀ pé máa rìtáyà nígbà tó bá kú bí oṣù mẹ́ta kí rìtáyà wọn á ṣẹ̀ máa sá káàkiri báàní ṣe máa kọ́lé báàní ṣe máa ṣe gbogbo ẹ̀ irú yóò ṣe bẹ́ẹ̀ á wá gbàdúrà wọ Ọlọ́run wá sí mi ní ìyè kí n lè ronú ibi tí mo ti ń bọ̀ ibi tí mo dé ibi tí mo ń lọ wá sí mi ní ìyè ọgbọ́n Ọlọ́run ìmọ̀ Ọlọ́run wá fi fún mi àdúrà lórúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa ọba Elédùmarè ọba gẹ́gẹ́ wá sí mi ní iye ọgbọ́n Ọlọ́run ìmọ̀ Ọlọ́run Elédùmarè kó wá fi sí mi nínú Olúwa Elédùmarè wá kọ́ mi lọ́nà rẹ̀ Elédùmarè wá kọ́ mi lọ́nà rẹ̀ ẹ̀mí mú wá kọ́ mi lọ́nà rẹ̀ wá sọ̀nà mi di rere lórúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù ṣàánú fún mi lórúkọ Jésù ní agbára ẹ̀mí mọ́ wá ṣàánú fún mi lórúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù ní orúkọ Jésù Kristi Olúwa wa ní orúkọ Jésù Kristi Olúwa wa á wá gbàdúrà òótọ́ la máa sọ pé ogun oṣó ogun àjẹ́ ogun gbogbo ẹ̀ ṣùgbọ́n ogun kan tó tún lágbára òun ogun tí èèyàn gan gbé tira ẹ̀ ogun tí mo gbé ti ara mi kí Ọlọ́run kó bá mi ṣe lénìí ọ̀nà kínní ni pé ẹlòmíì fẹ́ ṣe iṣẹ́ kan kò fi lé Ọlọ́run lọ́wọ́ ó wá lọ́n ṣiṣẹ́ yẹ ogun kan ló gbé tira rẹ̀ torí pé nǹkan téèyàn bá fi lé Ọlọ́run lọ́wọ́ wàhálà lè ṣẹlẹ̀ ńbẹ̀ ẹlòmíì wà tó jẹ́ pé nígbà tí wọn ní kó má ṣe nǹkan ó yẹ ọkùnrin ní o tàbí obìnrin ní o tí wòlíì àtàtà tó gbàdúrà fún pé má fẹ́ lágbájá a ní báwo ni ò ṣe nífẹ̀ẹ́ ó ń tọ́jú mi kì í ṣe ìgbéyàwó kì í ṣe fún ọjọ́ ìní fún ọjọ́ iwájú ni wọ́n ní ọmọdé bí òrókò ó ń pojú wẹ̀yìn kì í ṣe ọjọ́ tó bí òrókò ló ń pa ni tó àwa gbàdúrà yìí pé ogun tí mo gbé ti ara mi ìwọ Ọlọ́run wá bá mi ṣe lénìí ibi tí ó yẹ kí n lọ tí mo ti lọ ìwọ Ọlọ́run dáríjì mí o nǹkan tí ó yẹ kí n ṣe tí mo ti ṣe ẹ̀mí wọn wá dáríjì mí lẹ́nìí ṣàánú fún mi àdúrà lórúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù lórúkọ Elédùmarè ogun tí mo gbé ti ara mi Elédùmarè kó wá bá mi ṣe nǹkan tí ó yẹ kí n ṣe tí mo ti ṣe ìwọ Ọlọ́run wá gbàkóso lẹ́nu wá dáríjì mí ẹ̀mí wọn dáríjì mí àpáta ayérayé wá dáríjì mí wá pẹ̀lú mi ṣàánú fún mi kó gbàdúrà mi ẹ̀mí mọ́ ṣàánú fún mi ní orúkọ Jésù Kristi Olúwa wa ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù bàbá wa àti ẹlẹ́dàá wa dúpẹ́ lọ́wọ́ yín fún àánú yín àti ààbò yín lórí wa Jésù Kristi wá gbọ́pẹ́ gbà yín wá adúpẹ́ wọ Ọlọ́run tún wì nínú àánú yín tún jẹ́ ká rí ọjọ́ ìní pẹ̀lú àyàtàbá Jésù Kristi wá gbọ́pẹ́ gbà yín wá ìjà wa ń tọrọ à ń bẹ̀bẹ̀ fún dáríjì ẹ̀ṣẹ̀ wa ilé ìta mọ̀mọ́dá àti ilé ìta mọ̀mọ́dá wá dáríjì wa ẹ̀ṣẹ̀ àsìn Ọlọ́run tó ẹ̀ṣẹ̀ ànígbẹ̀kẹ̀lé nínú Ọlọ́run ẹ̀ṣẹ̀ àìṣèfẹ́ Ọlọ́run Jésù Kristi wá dáríjì wa ìjẹ́ lé ní bí ìsìn ṣe ń lọ ìwọ Ọlọ́run wá gbàkóso ìṣòro tí a gbé wálé ní má jẹ́ àgbé padà lọlé wá dáàbò yín bò wá ṣamọ̀nà wa ká lè máa yìn lógo ní ọlá Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. hallelujah hallelujah Ọlọ́run ti gbọ́ àdúrà wa lórúkọ Jésù ẹ bá pàtẹ́wọ́ fún àwọn kwaya à ń lọ nínú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ní rébété hallelujah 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 praise the Lord ẹ̀kọ́ kẹjọ la wà nínú ìwé ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa àkọ́rí ẹ̀kọ́ kẹjọ yẹn ló sọ wípé ìjọsìn nínú ayérayé ìjọsìn nínú ayérayé tá bá dẹ̀ rántí wípé ẹ̀kọ́ tí a ń kọ́ lọ lọ́wọ́lọ́wọ́ ló sọ nípa ètò ayérayé Ọlọ́run fún ènìyàn yẹn ni pé ètò tí Ọlọ́run ní fún èmi àti ẹ̀yin ètò Ọlọ́run dáradára ní fún èmi àti ẹ̀yin kò ń ṣe èrò búburú ní Ọlọ́run ní sí wa àbí bẹ́ẹ̀ kọ́ ni ilé Ọlọ́run ayé wa ó máa di múṣẹ lórúkọ Jésù Kristi bí ayé fẹ́ bí ayé kọ̀ Ọlọ́run á múṣẹ lórúkọ Jésù Kristi
torí náà ibi tí a wà lónìí ló ń sọ̀rọ̀ nípa ìjọsìn nínú ayérayé. Ní last week a sọ̀rọ̀ nípa apá kìíní ẹ̀kọ́ yìí. Àkọ́sórí wa sọ̀rọ̀ wípé nínú ìfihàn orí 7 ẹsẹ̀ 9 onílẹ̀yìn náà mo rí tí kíyèsí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì tí ẹnikẹ́ni kò lè kà láti inú orílẹ̀-èdè gbogbo àti ẹ̀yà àti ènìyàn àti láti inú èdè gbogbo wá. Wọ́n dúró níwájú ìtẹ́ àti níwájú ọ̀dọ́ àgùntàn náà. A wọ̀ wọ́n ní aṣọ funfun, ìmọ̀pẹ́ sì ń bẹ ní ọwọ́ wọn. John, kan náà ọmọ ẹ̀yìn Kristi lórí ìran yìí, ó sọ nípa ìkẹyìn ayé, ó sọ nípa ọ̀run, ó sọ nípa àwọn áńgẹ́lì tí wọ́n yin Ọlọ́run lógo. Ó tó wá sọ bí ni pé èmi àti ẹ̀yin náà nígbà tí a bá papòdà lẹ́yìn ìrìn àjò wa nínú ayé yìí pé a máa lọ bá Kristi Jésù jọba gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi. Pé tàbá dẹ̀ débi tí a ń lọ yẹn pé a ó máa yin Ọlọ́run lógo ni. Amen. A máa débẹ̀ lórúkọ Jésù Kristi. Ìlépa ẹ̀kọ́ yìí ni pé láti ṣàfihàn pé Ọlọ́run fẹ́ kí gbogbo ènìyàn máa yin òun, kí wọ́n sì máa jọ́sìn fún un nísinsìnyí àti ní ayérayé. Ìyẹn ni pé tí a bá máa bá Kristi Jésù jọba, a ní láti máa sin Ọlọ́run lótìtọ́ àti lódodo láti ìsìn lọ. Praise the Lord. Praise the Lord. Àwọn tá a bá fẹ́ bá Kristi jọba, tá a bá fẹ́ yin Ọlọ́run lógo títí ayérayé ká nawọ́ sókè. A máa débẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ̀kọ́ yẹn ní ọ̀sẹ̀ tó kọjá wọ́n sọ fún wa pé orísun ẹ̀kọ́ wa wà nínú ìwé Dáfídì, orin Dáfídì orí 89 verse to 18, Ábákókù chapter 2 18 to 20, 1 Timothy 3 14 to 16, ìwé Isaiah 35 verse 10, 65 verse 18. Then ìwé ìfihàn, ibẹ̀ ni mo fẹ́ ká lọ kàtàbá délé àwọn tábà ní oore ọ̀fẹ́. Ìwé ìfihàn orí 7 tó wà lè ká gbogbo ẹ̀ tán. Then orí 21 22 tábà délé ká lọ ka ẹ̀jọ̀ ẹ̀ á rí ìmísí Ọlọ́run nípa ibi tí à ń lọ gan. Praise the Lord. Téèyàn bá fẹ́ rìnrìn àjò tí wàá mọ ibi tó ń lọ, ìrìn àjò yẹn ò lè dùn. Bẹ́ẹ̀ tó bá mọ̀ pé àwọn fẹ́ lọ sí Nàìjíríà sí yẹ màá rí bàbá mi, màá rí ìyá mi. Bẹ́ẹ̀ náà nínú ayé yìí, tó bá mọ̀ pé a níbi kan tí à ń lọ, a máa ṣe dáadáa. Adé we are conscious of what we are doing there. Nǹkan tó ń sọ bí gan nìyẹn. Wípé ibi tí à ń lọ yẹn a máa yin Ọlọ́run títí ayé ni. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ wọ́n ní ìsìn níhìn yìí. Kí dẹ̀ ní ìsìn níhìn yìí? Kí dẹ̀ lè ṣe àti máa yin Ọlọ́run lógo? Wọ́n sọ àwọn nǹkan tó yẹ kẹ́ máa ṣe nínú ìjọ Ọlọ́run. Pàdé ìtàn bá wá fún service bèlè láti yin Ọlọ́run lógo. Ó ní àwọn kan pé fóun wa la máa ń wò. Pàtàkì wà nù church. Fóun tá ti wò nù ilé, tá wò nù car, tá wò nù bus, àtúndé church. Tó yẹ ká concentrate láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká gbọ́ orin, ká gbọ́ ìmísí. Fóun yẹn láti máa ṣe kí ni o? Láti máa wò. Ọlọ́run ò fẹ́ rú ẹ̀. Tó bá wá jọ Ọlọ́run ká fi ọkàn wa sin Ọlọ́run ni. Hallelujah. Wọ́n sọ fún wa bá ti sin Ọlọ́run àti ọ̀nà tí ìsìn wa ti lè ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù. Ìsìn wa máa ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù Kristi. Lẹ́ni wọ́n ní ìsìn nínú ayérayé. Wọ́n ní níbẹ̀ yẹn kò sí tẹ́ḿpìlì. Ìyẹn ni pé ní ayérayé nígbà tí àwọn èèyàn bá papòdà tó bá lọ sọ́dọ̀ bàbá God Ọlọ́run. Wọ́n ní ìlú yẹn bí John ṣe rí ìran yẹn. Ó ní gbogbo ìlú yẹn wọ́n á fi ògo Ọlọ́run yí ìlú yẹn náà ká. So níbi tí a bá wà bá wà níbi tí Ọlọ́run bá fi wá sí, bóyá àmọ̀ bóyá ilé, bóyá máa ní ilé gan bẹ́ẹ̀, bóyá àdè máa ní tí wọ́n ní àwọn kọ́lé fún wa, àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ ni Kristi sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà, àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ ni ibùgbé yẹn àmọ̀ bó ṣe rí kò sẹ́ni tó débẹ̀ rí. Wọ́n tá mọ̀ ní pé nínú ẹ̀mí Ọlọ́run yẹn á níbi tá a máa wà. Nǹkan tẹ́mi dẹ̀ mọ̀ ni pé inú ògo Ọlọ́run máa lórúkọ Jésù Kristi. Níbi inú ògo yẹn wọ́n ní wọ́ọ̀lù tó wà nínú ìlú yẹn pé ògo Ọlọ́run ló yí ká. Yẹn ni pé níbi tí a bá wà a lè máa sin Ọlọ́run, a lè máa gbé orúkọ rẹ̀ ga. Tá a bá sùn àgbéga, tá a bá jí àgbéga. Gbogbo ọjọ́ ayé wa a máa fi yin Ọlọ́run lógo ni. Hallelujah. A máa débẹ̀ lórúkọ Jésù Kristi. Mo ní a máa débẹ̀ lórúkọ Jésù Kristi. Wọ́n ní nínú ayé la máa ti mọ̀ bóyá a máa débẹ̀. Yẹn ni pé kí ni à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tẹ̀mí àtẹ̀yìn fi mọ̀ pé a máa dé ìjọba Ọlọ́run. Àwọn bàbá yẹn wọ́n challenge wa ń bẹ̀ yẹn. Àwọn mìíràn tó bá fẹ́ kú ẹ̀rí pé wọ́n ní àwọn kọ́ wọn máa kọrin, ẹ̀rí pé orí ògùn náà wọ́n máa kọ́, orí àná wọn máa kọ́, torí pé ó ti rí ibi tí àwọn ń lọ. Ẹlòmíì dẹ̀ tí wọ́n máa kú ìdàkejì ni. Èmi àti ẹ̀yin ayọ̀ náà máa kún ọkàn lórúkọ Jésù Kristi. Praise the Lord. Wọ́n sọ wọn kan bí tí mo fẹ́ ká gbọ́ wọ́n ní. Praise God. Praise the living Jesus. Wọ́n ní èmi kò sì rí tẹ́ḿpìlì nínú rẹ̀
nínú ìwé ìfihàn yẹn 21 verse 22 nítorí pé olúwa ọlọ́run olódùmarè ní tẹ́ḿpìlì rẹ̀ àti ọ̀dọ́ àgùntàn. ẹni pé ní gbogbo ìgbà a máa rí ọlọ́run, a máa rí Kristi Jésù ní gbogbo environment yẹn. láti bí bẹ́ẹ̀ ṣe bó ṣe dùn tó nìyẹn. ó tún sọ wọ́n bìkan bí ó ní bí ìsìn ti rí gan-an, ìwé Isaiah 35 ó ní gbogbo àwọn áńgẹ́lì sì dúró yí ìtẹ́ náà ká àti yí àwọn àgbà àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin. àwọn alààyè mẹ́rin yẹn wọ́n ní àwọn náà dúró ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. àwọn náà kí wọ́n ṣe, wọ́n yin ọlọ́run lógo ni. àwọn áńgẹ́lì náà kí wọ́n ṣe, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ọlọ́run lógo within that environment níbi tí èmi àti ẹ̀yin náà máa wà lórúkọ Jésù Kristi. Praise the Lord, praise the living Jesus. wọ́n ní wọ́n sì dojú bolẹ̀ níwájú ìtẹ́ náà, wọ́n sì ń sin ọlọ́run alààyè. ṣé èmi àti ẹ̀yin máa débẹ̀? tá a bá máa débẹ̀ kí ni ohun tó yẹ ká ṣe nísinsìnyí? ohun tó yẹ ká ṣe nísinsìnyí pé number one, ká gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. You need to be born again. That's the first step. kẹ́nikẹ́ni bá wà mí tó wà ní ohunkóhun pẹ̀lú Kristi Jésù lẹ́ni ẹ jẹ́ ká decide pé mo fẹ́ tẹ̀lé Kristi Jésù. That's the first step. lẹ́yìn rẹ̀ ni pé àwọn ní láti máa sin ọlọ́run nínú òtítọ́ àti nínú òdodo. Praise the Lord, praise the living Jesus. wọ́n ní ká yin ọlọ́run ká máa sin nínú òtítọ́ àti nínú òdodo. wọ́n ní ẹ sin Yahweh nínú ìwà mímọ́, aláti máa wà nínú ìwà mímọ́ ọlọ́run. a ò gbọ́dọ̀ tẹ̀lé ohun tí inú ọlọ́run ò dùn sí. We know wọ́n ní ẹni tó ń ṣe bí ó mọ̀ pé ibi lòun ń ṣe. àbẹ́ẹ̀kọ́ ni a dẹ̀ lè tanra ọlọ́run jẹ, a lè tanra wa gan, ẹ̀yìn báyìí ká máa tanra wa mọ́, a mọ̀ nǹkan tá à ń ṣe. ṣùgbọ́n ohun tó lè ràn wá lọ́wọ́ nítorí pé ilé ayé tí a wà yìí ilé ayé wàhálà ni, ẹ̀ṣẹ̀ dẹ̀ pọ̀ ń bẹ̀. Praise the Lord. gbọ́ ohun tó lè mú wa dúró ní ọ̀rọ̀ ọlọ́run àti ẹ̀mí mímọ́ rẹ̀. nínú ayé yìí ká béèrè fún agbára ẹ̀mí ọlọ́run tó lè máa tọ́ wa sọ́nà. When you are born again, you need to ask for the power of Holy Spirit. That's the one that will help you to remain in holiness. Praise the Lord. A ò lè fi ẹran ara ṣe, ètò àlè ò lè fi ẹran ara ṣe, irọ́ ló ń pa. Ẹran ara yìí ó fẹ́ adùn, ó fẹ́ ìgbádùn, ó fẹ́ fàájì. Praise the Lord. ṣùgbọ́n ẹ̀mí ọlọ́run tó ń bẹ nínú wa yẹn á lè máa darí wa pé má ṣe báyẹn, báyìí ni kò ṣe ṣe. òun náà ti ní ká béèrè fún agbára ìmọ́lẹ̀ kan. ẹ̀mọ́ yẹn kò ní fi wá sílẹ̀ lórúkọ Jésù Kristi. So when you seek for the power of the Holy Spirit, the Holy Spirit will help you. It will help your Christianity. It will help you to read the Word of God and understand the Word of God. èèyàn lè máa kàbí kan lójoojúmọ́ kó má yé. mo tẹ́ ẹ̀mí ọlọ́run tó bá ṣí ojú wa ibi tá a kàlá àná tá a bá kàlẹ́ ní á fún wa ní different meaning. àbẹ́ẹ̀kọ́ ni ẹ̀mí ọlọ́run nìyẹn. o tún lè ràn wá lọ́wọ́ nínú ìgbàgbọ́ wa nìyẹn. kò sí pọ̀ pé à ń sin ọlọ́run nínú ayé yìí àbá wọn gé ike àbá wọn ṣe gbogbo àwọn nǹkan táwọn tó wà nínú ayé ń ṣe àtúníwọ̀ ìjọba ọlọ́run ká máa rí a máa dí ìjọba ọlọ́run lórúkọ Jésù Kristi. wọ́n ní ká ṣe àkíyèsí bí ìyìn ṣe rí nísìnyí. wọ́n ní ká ṣe ẹbọ àánú, ká ran àwọn èèyàn lọ́wọ́, ká kéde ìyìn rere. Apart from being a born again Christian, you need to preach the gospel, tell other people about Christ, bring them to the fold. Praise the Lord. Praise the living Jesus. wọ́n ní ká sin ọlọ́run nínú ẹ̀mí. wọ́n ní ká gbé ọkàn wa lé ọlọ́run nìkan. ìyẹn ni pé when you know you are a child of God, there is no going back. gẹ́gẹ́ bí marriage ni wọ́n sọ fún wa ní gbẹ́lẹ́gbà yẹn. bàbá mi àní tó bá ti mú kan nínú obìnrin tó bá mú wálé pé ìyàwó ẹ̀ ní mi ò fẹ́ gbọ́ pé mi ò fẹ́ mọ́. Praise the Lord. pé tí wọ́n sọ fún wa nìyẹn. The same thing with Christianity. When you know Christ, you know Christ. lóòótọ́ ọ̀nà yẹn lè ṣe díẹ̀. wọ́n padà sẹ́yìn, a ò ní padà sẹ́yìn lórúkọ Jésù. wàhálà tó máa mú èmi àti àyín padà sẹ́yìn lọ bá àwọn ẹni ayé yẹn kò ní ṣẹlẹ̀ fún wa lórúkọ Jésù Kristi. Praise the Lord. Praise the living Jesus. ẹ ká dìde dúró ká sọ fún ọlọ́run gbọ́ ọ̀rọ̀ rẹ lọ́sàn-án yìí. I've heard your word, Lord. Help me to move forward in my Christianity. jẹ́ kí ẹ̀mọ́ rẹ kó máa ṣe kí ni o kó máa ràn mí lọ́wọ́. àdúrà orúkọ Jésù, agbára jẹ́ Jésù, agbára jíde Jésù Kristi. Olúwa ti gbọ́rọ̀ yìí ní ọ̀sán yìí. ọ̀rọ̀ yìí kó máa mú àtẹ̀síwájú nínú ìgbàgbọ́ wa. má jà ṣubú ara Olúwa, má jà ṣubú ẹ̀mí. ràn wá lọ́wọ́ Elédùmarè. Jésù Kristi agbára wa. Àmín. Àmín. Praise God. Ẹ jẹ́ a yìn Olúwa lógo. Olúwa ọjọ́ ìsinmi àfọ̀ngbà nísìnyí ọkàn. Ìwé kíkà wa ti ọ̀sán yìí ó wà nínú ìwé Matthew 15 orí kẹẹ̀ẹ́dógún tó bẹ̀rẹ̀ láti orí 21 títí dé ẹsẹ̀ 22 tó kà báyìí pé Jésù dáhùn
Jésù sì ti ibẹ̀ kúrò ó sì lọ sí agbègbè Tírè àti Sídónì. Sì wò ó, obìnrin kan ará Kénáánì ti ẹkùn náà wá, ó sì kígbe pé ẹ wí pé Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Obìnrin mi ní ẹ̀mí èṣù ń dá lóró gidigidi. 23. Ṣùgbọ́n kò sì dá a lóhùn ọ̀rọ̀ kan. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọ́n bẹ̀ ẹ́ wípé ràn án lọ́wọ́ kúrò nítorí tí ó kígbe tọ̀ wá lẹ́yìn. Ṣùgbọ́n ó dáhùn wípé a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù. 25. Nígbà náà ni ó wá, ó sì tẹríba fún un wípé Olúwa, ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n ó dáhùn wípé kò tọ́ kí a mú oúnjẹ àwọn ọmọ kí a fi fún ajá. Ó sì wípé bẹ́ẹ̀ ni Olúwa, àwọn ajá a máa jẹ nínú èérún tí ó ti orí tábìlì Olúwa wọn bọ́ sílẹ̀. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ni tìrẹ, kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́. A sì mú ọmọbìnrin rẹ̀ láradá ní wákàtí kan náà. Kí Olúwa kó bùkún olùsọ̀rọ̀, kí Olúwa kó bùkún àwọn tó gbọ́ ọ̀rọ̀ náà. Jésù. Thank you. Praise the Lord. Praise the Lord. We are praising the Lord on our seats. What the Lord has done for us, we cannot tell it all. Praise the Lord. Somebody said, hallelujah. Glory. Baba, it's good to see you. On your behalf today, we are going to lift Jesus high because he deserves all the glory. Ọlọ́run tó ní ẹ̀mí, tó bá wo Ọlọ́run apá, tó bá lè wo Ọlọ́run adásí nínú ayé àwọn bàbá wa, Ọlọ́run dá wọn sí. Bàbá, iṣẹ́ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni because there is a reason for this season. Okun àti agbára láti tẹ̀síwájú, Ọlọ́run á fún yín. Ẹ ò ní bojú ẹ̀yìn lórúkọ Jésù. We just wanna say, Baba, ẹ ṣé. We just wanna say, Baba, ẹ ṣé. We just wanna say, we just want to say, Baba, Baba, on behalf of Baba Akiwale, ẹ ṣé. Abiyamọ, we just want to say, ayérayé, Thank you, Jesus. We bless your holy name. Amen. God is good. He has done us well. Oh, my soul, rise up and praise the Lord. Amen. Mo fẹ́ kẹ́ ẹ jó, mo fẹ́ kẹ́ ẹ yọ̀.
bàbá gúnyán fọlọ́run lónìí kò ní jẹ́ bàbá rò fọ́ bàbá tẹ̀bà ọlọ́run ò ní jẹ́ ọpẹ́ ló ń jẹ bàbá yẹn adarí gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ thank you Jesus. bó o bá jó wà pàdé mi lórí red carpet wá jó wájú bí kí ojú gbogbo lè rí ọ there's a reason for this season there's a reason why you are here today so rejoice with our Father. God is good, He has done me well. Oh my soul, rise up and praise the Lord. God is good, He has done me well. Oh my soul, rise up and praise the Lord. God is good, He has done us well. Oh my soul, rise up and praise the Lord. God is good, yes, He has done me well. Oh my soul, rise up and praise the Lord. Thank you so much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. We thank you, we thank you, we thank you, we thank you, Baba. Thank you so much, Lord Jesus. Oh, yes, Lord. Thank you so much, Lord Jesus. Alágbàwí wa. Thank you so much, Lord Jesus. We thank you, we thank you, we thank you. Olúwa mi ò mọ dúpẹ́, ayérayé bàbá ò ṣeun. Ọlọ́run mi ò mọ dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ bàbá. Olúwa mi mo dúpẹ́, Olúwa mi mo dúpẹ́, alágbàwí wa. Olúwa mi mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. You have done so much for me. I'm not gonna tell it all. Bàbá Akínwálé mo fẹ́ kẹ́ ronú jinlẹ̀. Yóò. You have done so much for me. I'm not gonna tell it all. If I have 10,000 tons, it still won't be enough. Everybody, please help me to say thank you, Jesus, for today. Thank you, Jesus. Glory. Chukwu ameremele. When you heal, you heal completely. Thank you, Father. When you heal completely. Yes. We hold on to your word, oh God. What shall I render to Jehovah? For he has done so very much for us. Yes. What shall we render to Jehovah? For he has done so very much for us. Na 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 What
bámúbámú ojú ọ̀run ò ṣeé gbámú. Agbanilágbàtàn, ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ọlọ́run tó fọhùn tó sì wà síbẹ̀. Akọ́ni ayé aṣẹ̀dá ọ̀run, gbẹ̀ngbẹ̀lẹ̀kẹ̀, awúwo bí àtẹ ẹ̀lẹ̀kẹ̀, awúwo má ṣe é gbé. Adúpẹ́ orí àná, adúpẹ́ orí òní, adúpẹ́ orí ọjọ́ gbogbo, adúpẹ́ fún ìdásí ẹ̀mí wa. Gbogbo àgbálá ayé, on behalf of Baba Abiara. Ọmọ pẹ́ wá, ọmú yìí wá. Jehovah. Olúwa, Olúwa, èmi náà ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, Olúwa, èmi náà ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Don't sit down yet. Ẹ má tí ì jókòó. Today is a testimony of the mercy and grace of God. Èmi ọjọ́ ìdúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo yẹ lógo. Mo yẹ lógo. Ibi ẹ̀sìn mi dé. Torí pé ibi ẹ̀sìn mi dé, mẹ́wàá pé mo lè débẹ̀ o.
12 people. 12 people. 12 people. Tell them, say, Ibi Made, Made. Ibi Made, Made. Raise up your right hand. You are going to call the name of Jesus Christ powerfully once. Say today, Lord, let my case not be an exception. You started with us with joy. Let me live here with the fullness of joy. Raise up your voice and pray.
mighty name we have prayed. Amen. Father, Lord, we thank you. We give all the glory for the awesome grace you've given to us to be before you yet today. Lord, accept our thanksgiving in Jesus' name. Father, Lord, we have come the way we are. Holy Spirit of the living God, at the end of this service, let us go away from here the way you want us to be. Manifesting your glory, full of your joy, full of your blessing. In Jesus' mighty name we have prayed. We may have our seat quickly. A lè jókòó ní kíákíá. Just a little word. Fún kékeré díẹ̀ náà ni. Just a word of God before we start the celebration all over again. Ọ̀rọ̀ Ọlọ́run díẹ̀ kí ó tó di pé a bẹ̀rẹ̀ sí jọ ayọ̀ náà ní pẹrẹwu. Choir, God bless you mightily. By the grace of God, we all be there. Ní orúkọ Jésù gbogbo wa la wà níbẹ̀. I say we will not forfeit the kingdom of God. Ní orúkọ Jésù a ò ní sọ ìjọba ọ̀run nù. I said earlier, I said today Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan wípé lónìí is a testimony of mercy and grace of God. ó jẹ́ ọjọ́ ìjẹ́rìí sí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run. You know, this month of May Ṣé a mọ̀ wípé inú oṣù karùn-ún yìí is a month of mercy and grace. oṣù oore ọ̀fẹ́ àti àánú ni. And the mercy and grace of God will locate us. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run yóò sì wá wa rí. Everywhere we go throughout this month of May, Ibikíbi tí a bá lọ nínú gbogbo oṣù yìí, I say we'll be beneficiaries of the mercy and grace of God. a ó jẹ àǹfààní oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Last week, through the grace of God, Ọ̀sẹ̀ tí ó kọjá nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, I mentioned about the mercy of God. mo fẹnu bà nípa àánú Ọlọ́run, I will describe the mercy of God nípa oore ọ̀fẹ́ Ọlọ́run as when God will not punish us according to our sin, ni Ọlọ́run yìí kì í fìyà jẹ wá gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, according to what we deserve. gẹ́gẹ́ bí ó ti yẹ fún wa. That is God's mercy. Àánú Ọlọ́run nìyí. And then I explained Mo tún wá ṣe àlàyé that grace is God blessing us wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ó bùkún wa despite the fact that we do not deserve it. fún àwọn nǹkan tí ó dára tí kò tiẹ̀ tọ́ sí wa. Today, Lónìí, I'm going to mention about grace, màá sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́, the grace of God. oore ọ̀fẹ́ Ọlọ́run, That is God's gift ẹ̀bùn Ọlọ́run, that we do not deserve. èyí tí ó jẹ́ pé kò tọ́ sí wa. The scripture we read from Níbi tí a kà á ní in the book of Matthew nínú ìwé ìhìnrere Matthew about that Canaanite woman nípa arábìnrin Kénáánì nì, who came to Jesus Christ, èyí tí ó wá sí ọ̀dọ̀ Jésù Kristi Olúwa wa. that her own daughter was seriously sick. Wípé ọmọbìnrin òun ó ń ṣe àìsàn tí ó I'm ní sure agbára to the point of death. dé ojú ikú pàápàá. The Bible says Jesus did not answer. Ìpè ìwé mímọ́ sọ wípé Jésù Kristi ò fèsì. But when the disciple persisted, Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn ń tẹnumọ́ that sent this woman away, she's troubling us. rán arábìnrin yìí lọ, ó ń yọ wá lẹ́nu. Then Jesus Christ answered. Jésù Kristi wá dáhùn. He said he was sent Ó ní àrùn òun to the lost sheep of Israel, fún sí ọ̀dọ̀ àwọn Ísírẹ́lì. not to people like her. Ó ní kì í ṣe ènìyàn bíi tirẹ̀. The grace of God. Oore ọ̀fẹ́ Ọlọ́run. The grace of God. Oore ọ̀fẹ́ Ọlọ́run. I said anywhere you go throughout this month Àní gbogbo ibi tí ẹ bá lọ ní oṣù yìí, and throughout this year ní gbogbo ìtókù nínú ọdún yìí, and many years to come, àti ọdún tí ó tún bọ̀ sí i, I said the grace of God will locate us. oore ọ̀fẹ́ Ọlọ́run yóò ṣe àwárí wa. You believe that? Shout a powerful Tó bá hallelujah. gba ẹlẹ́yìn gbọ́ ṣe hallelujah tí ó ní agbára. He said, I was sent to the lost sheep of Israel, not to Ó ní you. a rán mi sí àgùntàn Ísírẹ́lì kì í ṣe sí ìwọ. But at that point in time, Ṣùgbọ́n nígbà tí ó dé ojú kókó náà, that woman did something arábìnrin ní ṣe nǹkan kan that most people in the world today will not do. tí ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ayé lónìí wọn ò ní ṣe. I believe a greater number of people in the world today Èmi gbàgbọ́ wípé ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn nínú ayé lónìí
we react negatively. wọ́n fèsì ní ọ̀nà tí ò tọ́. Because Jesus Christ said the bread for the children is not meant for the dogs. torí Jésù Kristi sọ wípé a kò lè gbé oúnjẹ ọmọ fún ajá. Most people in the world today, we just down the consequence and say, you are calling me a dog. ọ̀pọ̀lọpọ̀ nínú ayé lónìí wọ́n fi àfojúdi ohun tó wùwù kí ó tẹ̀yìn rẹ̀ wá wọ́n á sọ wípé Go away with whatever you have. ohunkóhun tó wùwù kí o ní lọ́wọ́ máa gbé lọ. Go away with whatever you have, I don't care. ohunkóhun tó wùwù kí o ní kò kàn mí máa lọ. But that woman did something. ṣùgbọ́n arábìnrin yìí ṣe nǹkan kan. This one reminds me the story of Hannah. ọ̀rọ̀ èyí ni ó mú mi rántí ìtàn Hánà. In first book of Samuel from chapter 1, read down. láti ìwé Sámúẹ́lì kìíní orí kìíní kí a kà á láti. You know what Hannah went through in the house of her husband, Elkanah? ṣé a mọ ohun tí Hánà là kọjá nínú ilé ọkọ rẹ̀ Ẹ̀líkánà? How her mate was tormenting her. bí orogún rẹ̀ tí ó ń fòró ẹ̀mí rẹ̀. Because the Bible says God closed her womb. torí ìwé mímọ́ sọ wípé Ọlọ́run ti ilé ọmọ rẹ̀. You know, God will do something substantive for a reason. Ọlọ́run máa ń ṣe àwọn nǹkan kan fún ìdí nìkan ni àbí So that òwúrọ̀ he might show his mightiness. kí ó lè fi títóbi rẹ̀ hàn. Whatever you are going through today, ohunkóhun tí ò bá lè máa là kọjá no matter lónìí. what the world will call it, ohunkóhun tí ó wùwù kí ayé pé. I say you are going through that because those that God may be glorifying in your life. ò ń la àwọn nǹkan yìí If you believe kọjá that, ní shout tí a power, ọ̀pọ̀ amen. Ọlọ́run lè fi ara hàn bí ó bá gbàgbọ́ ṣe àmì. But they were torturing Hannah. ó fẹ̀rẹ̀ sí ní fòró Hánà. He was going under torture in the house of the ó husband. ń la ìfòró ẹ̀mí yìí lọ nínú ilé ọkọ rẹ̀. That the husband used to give her double portion of everything that he gives to the other wife. Give her double portion just to pacify her. tí ó fi jẹ́ pé ọkọ rẹ̀ á máa fún ní ìlọ́po méjì ohun tí ó bá fún orogún rẹ̀ But that was láti lè not jẹ́ kí enough to pacify her. eléyìí kò tó fún láti kí ó On one of those visits to Shiloh, nínú àwọn ìrìn àjò rẹ̀ lọ sí Ṣílò that she went to the altar, ó wá lọ sí iwájú pẹpẹ. started crying unto the Almighty God. ó bẹ̀rẹ̀ sí ní sunkún sí Olódùmarè Say, lọ́rùn. God, if you can but give me a son, wípé Olúwa tí ó bá tiẹ̀ lè fún mi ní ọmọkùnrin kan you can but give me a son pé kí o fún mi ní ọmọkùnrin to kan remove this shame from my life, kí o lè mú ìtìjú àti ẹ̀gàn yìí kúrò nínú to ayé remove mi this shame from me. kí o mú ìtìjú yìí kúrò nínú ayé And in mi. that process, ní ṣíṣe eléyìí Eli the priest Éláì tí ó jẹ́ wòlíì saw her ó wá rí and confronted her. ó wá lọ bá. He said, you drunken woman, it's enough for you. ó ní ìwọ obìnrin ọ̀mùtí yìí ó tó gẹ́ fún ọ Get up and go dìde kí o máa lọ out of your drunkenness. Go kúrò out of your nínú drunkenness. ìmùtí rẹ. But Hannah exhibited something. ṣùgbọ́n Hánà wá ṣe nǹkan kan He did something, he did not react. ó ṣe nǹkan kan o, kò fèsì Just like that Canaanite woman. gẹ́gẹ́ bí arábìnrin Kénáánì yìí. She told Eli, say, my Lord, ó sọ fún Élì pé olúwa mi it's the pain that I'm pouring out to God ó ní pé ẹ̀dùn ọkàn mi lèmi ń tú sílẹ̀ fún Ọlọ́run that she has not taken any wine. wípé òun ò mu ọtí kankan. Eli said, you can go. Say by this time, God will answer your prayers. Élì ní máa lọ ní ìwòyí àmọ́dún ó wà dúpẹ́ pé àdúrà rẹ̀. I'm sure most people in our situation should have reacted negatively. àwa náà gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí ó wà nínú ipò rẹ̀ nígbà náà wọ́n fèsì òdì. And told Eli, say, who are you? You call yourself a prophet. ó sọ yìí pé ta ni ọ́nà ṣé bí wòlíì Ọlọ́run ló pera Will rẹ̀ you not know that I'm not drunk? kò yẹ kí o mọ̀ yìí pé mi ò mutí ni Instead of abusing me. kàn tí o fi ń bú mi. But Hannah showed something. ṣùgbọ́n Hánà sọ nǹkan kan He just humbled herself. ó rẹra rẹ̀ sílẹ̀. Tell somebody, say humility. ẹ sọ fún ẹnìkan yìí pé ìrẹ̀lẹ̀ Say humility is the key word òun ni kọ́kọ́rọ́ to having the grace of God. láti rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Somebody shout hallelujah. kẹ́nìkan kí hallelujah. You know, when that Canaanite woman said, you can, even the dogs can eat out of the crumbs that fall from the table. nígbà tí arábìnrin Kénáánì ní sọ wípé ajá pàápàá máa jẹ nínú èérún tí ó ti tábìlì jábọ́ sílẹ̀. Christ was shaking. Jésù Kristi ara rẹ̀ gbọ̀n. He said, I've never seen such a faith. ó ní òun ò tí ì rí irú ìgbàgbọ́ He said, báyìí. let your petition be granted. ó ní kí
ohun tí o béèrè kí The ó Bible rí says bẹ́ẹ̀ at that fún ọ. same moment, Ìwé mímọ́ sọ yí pé ní àkókò yìí gan that child was healed. ara ọmọbìnrin náà ó sì yá. Christ said, I'm not sent except to the children of Israel. Ó ní Jésù ní a kò rán mi sí ẹnikẹ́ni bí kò ṣe àgùntàn Ísírẹ́lì. It was the grace of God that woman received. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni arábìnrin yìí rí. The grace of God located her. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó ṣe àwárí The rẹ̀. grace of God is going to locate you here today. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò ṣe àwárí wa The lónìí. grace of God is going to locate each and every one of us Oore today. ọ̀fẹ́ Ọlọ́run yóò wá ẹnìkankan wa rí lónìí. In the Old Testament, Ní májẹ̀mú àtijọ́, in the book of Genesis, ní ìwé Jẹ́nẹ́sísì, after the creation of man, nígbà tí a dá ènìyàn the tán, whole world was they went into the level of how will I describe it? They were full of wickedness. gbogbo ayé ó kún fún ìkà. Wickedness was the order of the day. Ìkà ni ó wá jẹ́ ohun gbajúmọ̀ àkókò náà. Wickedness was the language that people understand. Ìkà nínú ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ, ohun tí That wọ́n God dámọ̀ now nìyẹn. decided. Èyí tí ó mú kí Ọlọ́run wá pinnu. The Bible says it was bitter that he created man. Ìwé mímọ́ sọ wí pé inú rẹ̀ bàjẹ́ nítorí ó dá He ènìyàn. decided to destroy the whole world. Ó bẹ̀rẹ̀ sí ní pa ayé run. But in Genesis chapter 6 verse 8, Ṣùgbọ́n nínú Jẹ́nẹ́sísì orí ìkẹfà ẹsẹ̀ ìkẹjọ, the word of God says, ọ̀rọ̀ Ọlọ́run sọ báyìí wípé he said the favor of God ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa. Noah, the favor of God located Noah. Ojú rere Ọlọ́run ó wá Nóà rí. Noah found grace. Nóà ó rí oore ọ̀fẹ́. Today you are going to find grace. Lónìí ó rí oore ọ̀fẹ́ gbà. Today we are going to find grace. Lónìí gbogbo wa ó rí oore ọ̀fẹ́. Because we are living in a wicked world. Nítorí à ń gbé inú ayé ìkà. A wicked world full of wickedness. Ayé tí ó kún fún ìkà jọjọ. A world pregnant with wickedness. Ayé tí ó lóyún ìkà. A world where the order of the day now is anti-Christ, anti-Bible. Ayé tí ó jẹ́ pé ohun tí ó ń káàkiri lóde òní náà ni ìṣòdì sí Kristi. A world where the Ìṣòdì sí establishment is saying that gays can come into the church to get married. Ayé tí ó jẹ́ pé ilé ìgbékalẹ̀ ń sọ wípé a lè máa so àwọn àdàmàdì ènìyàn méjì papọ̀ gẹ́gẹ́ bí A aya world àti where the ọkọ. world now is celebrating lesbians, celebrating gays. Ayé tí ó jẹ́ pé wọ́n ń ṣe ayẹyẹ àdàmàdì àwọn ènìyàn. But God is still the same God Ṣùgbọ́n Ọlọ́run kan náà ni Ọlọ́run wà who created heaven and earth. tí ó dá ayé òun ọ̀run. God will not go back to Sodom and Gomorrah to apologize. Ọlọ́run ò mà ní lọ sí ilẹ̀ Sódómù àti Gòmórà kí ó lọ ṣìpẹ̀ fún wọn. But what is happening now Ohun tí ó ń ṣẹlẹ̀ lóde òní is worse than what happened in Sodom and Gomorrah in those days. ó burú ju ohun tí ó ṣẹlẹ̀ ní Sódómù àti Gòmórà ìgbàanì lọ. That's why you, Ìdí nìyí tí ó fi jẹ́ pé ìwọ, that's why me, èmi, that's why everybody here today gbogbo ẹni tí ó wà níbí lónìí needs the grace of God. la fi nílò oore ọ̀fẹ́ Ọlọ́run. When the world was in wickedness, Nígbà tí gbogbo ayé ti jẹ́ ìkà, Noah found grace. Nóà rí oore ọ̀fẹ́ gbà. We need the grace of God A nílò oore ọ̀fẹ́ Ọlọ́run for us fún wa to survive through this wickedness. láti lè la ìkà ayé yìí já. Whenever you tune to your television nowadays, Nígbà tí o bá yí ẹ̀rọ amóhùnmáwòrán what do rẹ you see? lóde Breaking òní, news. ohun tí a ní tí ó ń jẹ́ ìròyìn Is it pàjáwìrì. breaking news of joy? Ṣé ìròyìn pàjáwìrì tí ó dára Breaking ni? news of one calamity in one place or the other. Àbí ìròyìn pàjáwìrì aburú kan àbí òmíràn? And that breaking news will go for some hours Ìròyìn pàjáwìrì yìí burúkú yìí yóò lọ fún àìmọye until another wákàtí one will happen. títí tí dìgbà tí wọ́n tún rí ìmúyàn tó Then tún burú. another new breaking news will wipe out the other breaking news. Bí ìròyìn pàjáwìrì burúkú ti ń pa ìkan rẹ́ ló ń gbé ìmíràn dìde. Then we not hear the other one again. A ò tún ní gbọ́ yìí tí ó ti lọ mọ́. What sort of world are we today? Irú ayé wo la wà yìí gan? We need the grace of God. A nílò oore ọ̀fẹ́ Ọlọ́run. You need the grace of God. A nílò oore ọ̀fẹ́ Ọlọ́run. Noah found the grace of God. Nóà rí oore ọ̀fẹ́ Ọlọ́run. Somebody shout hallelujah. Kí ẹnìkan kí hallelujah. Shout a more powerful Ẹ hallelujah. tún kí hallelujah tó ní agbára sí. Shout a more powerful Ẹ hallelujah. kí hallelujah tó ní agbára sí. Somebody not shout. Ẹnìkan ò kígbe.
Because you are thinking more of the problem within you. nítorí òun ronú nípa ìṣòro tí ó wà Because tí you ó are wà thinking nínú about rẹ̀. how you are going to eat tomorrow. Òun ronú bí ó ṣe jẹun lọ́la. Because you are thinking about how you are going to pay your bill. Òun ronú bó tiẹ̀ ṣe san àwọn owó tí ó wà níwájú rẹ̀. Because you are thinking about how your paper is in the home office. Òun ronú nípa ìwé rẹ̀ tí ó wà nínú ilé iṣẹ́ àwọn aṣọ́bodè. But what you need is the grace. Ṣùgbọ́n kí ló fẹ́? You know, Orí ọ̀fẹ́ ni. Paul was thinking about all those. Páùlù ó ń ronú ní gbogbo nǹkan wọ̀nyí. He was pleading to God in 2nd book of Corinthians. Ó ń sọ̀rọ̀ sí Ọlọ́run nínú ìwé Kọ́ríńtì kejì. He was pleading to God. He said, please take this thorn away from me. Ó ń sọ̀rọ̀ ó ní pé Ọlọ́run jọ̀wọ́ mú ègún yìí kúrò. In chapter 12 verse 9. Nínú Kọ́ríńtì kejì orí kejìlá ẹsẹ̀ ìkẹsàn-án. What did God say? He said, my grace is more than sufficient for you. Praise God. The grace of God is more than sufficient for you. Thank you, Orí ma'am. ọ̀fẹ́ Ọlọ́run ó tó fún wa. It's sufficient more than you. God will take you out of that problem. Ó tó fún wa láti mú wa kúrò nínú ìṣòro. God will take you out of that trouble. Olúwa yóò mú wa kúrò nínú wàhálà yìí. God will take you out of every tribulation you are in today. Ọlọ́run yóò mú ọ kúrò nínú làásìgbò tó wà Because lónìí. the word of God says, weeping may tarry all night long, Nítorí ọ̀rọ̀ Ọlọ́run sọ yí pé bí ẹkún pẹ́ di alẹ́ kan, but joy will surely come in the morning. ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. You believe that? Shout a powerful Tó bá gba hallelujah. eléyìí gbọ́ kí o kí hallelujah tó rinlẹ̀. Thank God you are shouting hallelujah now. Àdúpẹ́ nítorí ẹ̀ ń kí hallelujah nísìnyí. Because you know that the grace of God is more than sufficient for you. Nítorí wípé ẹ mọ̀ wípé orí ọ̀fẹ́ Ọlọ́run ó tó fún yín. The grace of God. Orí ọ̀fẹ́ Through the grace, nípa orí ọ̀fẹ́ that woman received a miracle. arábìnrin yìí gba ìyanu rẹ̀. Through the grace of God, Nípa orí ọ̀fẹ́ you are going to receive your miracle today. ìwọ náà yóò gba ìyanu rẹ lónìí. You know, Noah found grace, Nóà orí ọ̀fẹ́ gbà. and God instructed him. Ọlọ́run ó sì ó rán níṣẹ́. He said, go and build an ark. Ó ní lọ́kàn ọkọ̀. And the Bible says he was building the ark. Ìwé mímọ́ sọ wípé ó sì ń kan ọkọ̀. And people were mocking him. Àwọn ènìyàn sì wá ń fi ṣẹlẹ́yà. People were saying all sorts of things about him. Wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí i. Some were saying maybe his head has turned. Àwọn mìíràn wọ́n They will tell his brother, say, don't you talk to your brother Noah, maybe his head has turned. Maybe take it to a psychiatric hospital. wọ́n sọ fún arákùnrin rẹ̀ yìí pé ó jẹ́ bá ẹ̀gbọ́n àbúrò rẹ̀ sọ̀rọ̀ bóyá orí rẹ̀ ti yí. How can they be building an ark on the dry land? Báwo ni yóò ṣe máa kọ́ ọkọ̀ lórí ìyàngbẹ ilẹ̀? There's no river around. Kò sí odò nítòsí. But he found grace. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ gbà. And God told him, Ọlọ́run sì sọ fún un build an ark wípé kọ́ ọkọ̀ where you and your wife níbi tí ìwọ àti ìyàwó rẹ and your children àti àwọn ọmọ rẹ and your children's wives àti ìyàwó àwọn ọmọ and rẹ the animals I will instruct you about àti àwọn ẹranko tí èmi ó sọ nípa rẹ̀ fún ọ. where you go in. Ó sì lọ sínú rẹ̀ Because he will destroy the world nítorí pé òun fẹ́ pa ayé run with water. pẹ̀lú ìkún omi. And Noah obeyed. Nóà sì ṣe ìgbọ́ràn. When you find the grace of God, Nígbà tí o bá rí orí ọ̀fẹ́ Ọlọ́run gbà, when the grace of God locates you, tí orí ọ̀fẹ́ Ọlọ́run bá ṣe as àwárí it's rẹ going to be done today, bí ó ti ṣe lónìí yìí, I say then you will hear from God directly ó sì máa gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run how you will survive in this wicked world. bí ó ṣe yè kúrò nínú ayé ìkà yìí. The grace of God. Orí ọ̀fẹ́ Ọlọ́run, Praise God. ẹ̀yẹ Ọlọ́run lógo. We are going to celebrate Ayọ̀ because today is a testimony of mercy and grace. nítorí òní jẹ́ ọjọ́ ẹ̀rí sí orí ọ̀fẹ́ àti Because àánú. God is a merciful God. Nítorí Ọlọ́run wa Ọlọ́run àánú ni. In Ephesians chapter 2 verse 8, Nínú Éfésù orí kejì ẹsẹ̀ ìkẹjọ, we know that grace is a gift. a mọ̀ wípé oore ọ̀fẹ́ ẹ̀bùn ni. Nítorí oore ọ̀fẹ́ li a ti fi gbà yín là nípa ìgbàgbọ́. Àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Praise God. By grace you are saved. Nípa oore ọ̀fẹ́ la fi gbà wá là. By grace you have been taken from the world to this marvelous light of God. Nípa oore ọ̀fẹ́ la fi mú wa kúrò nínú ayé ìkà yìí tí a sì mú wa wá sínú ìmọ́lẹ̀ By grace Ọlọ́run. we are nothing, but now we are something in the house of God. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti ẹ̀jẹ̀ nǹkan kan nígbà kan rí, By ṣùgbọ́n grace a we are jẹ́ here ọ̀pọ̀ today. lónìí, a wà níbí lónìí.
You know, when Oore I said ọ̀fẹ́ that rẹ̀. Canaanite woman found grace, nígbà tí a sọ pé arábìnrin Kánánì ní orí oore ọ̀fẹ́ gbà because Christ himself said that he was not sent but to the lost sheep of Israel. torí Jésù Kristi sọ wípé a kò rán òun sí ẹlòmíràn bí kò ṣe àgùntàn Ísírẹ́lì. She was not supposed to have received that miracle, Kò yẹ láti lè gba ìyanu yẹn pàápàá but grace located her. ṣùgbọ́n oore ọ̀fẹ́ ṣe àwárí rẹ̀ And by which means did grace locate her? nítorí pé oore ọ̀fẹ́ ó ṣe àwárí rẹ̀ By which means did grace locate her? ní gbogbo ọ̀nà oore ọ̀fẹ́ ó ṣe àwárí rẹ̀. Tell someone, say, come down from your high horse. Ẹ sọ fún ẹnìkan yín pé kí ó sọ̀kalẹ̀ láti orí àga ẹṣin téńté rẹ̀ Tell him, I say, come down from your high horse. wípé sọ̀kalẹ̀ láti orí ẹṣin téńté tí ó bà lé. That's what that woman did that day. Ohun tí arábìnrin yìí ṣe ní ọjọ́ náà nìyí She was humble. ó rẹra rẹ̀ sílẹ̀ She came in humility. ó wá pẹ̀lú ìrẹ̀lẹ̀ She pulled every clothes of pride away from her. ó mú gbogbo aṣọ ìgbéraga ó mú kúrò ní ara rẹ̀. That's why she was able to say that even the dogs eat from the crumbs that fall from the table. Ìdí nìyí tí ó fi lè sọ yí pé ajá a máa jẹ nínú èérún tí ó já láti tábìlì sílẹ̀. Pride is taking us from the grace of God. Oore ọ̀fẹ́ ó mú wa kúrò ní ìgbéraga ó mú wa kúrò nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Pride will take us afar from the grace. Ìgbéraga yóò mú wa jìnnà réré kúrò Because nínú that's oore what the ọ̀fẹ́ word of Ọlọ́run. God says. Ìdí ni ohun tí ìwé mímọ́ sọ nìyí. God will not go against his word Ọlọ́run ò ní tako ọ̀rọ̀ rẹ̀ because of anybody. nítorí ẹnikẹ́ni. Pride will drive you away from the grace of God. Ìgbéraga yóò mú ọ jìnnà kúrò nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. In James chapter 4, Nínú ìwé Jákọ́bù Verse orí 6. kẹrin ẹsẹ̀ ìkẹfà James 4 verse 6, I'm rounding up now. à ń lọ láti parí rẹ̀. Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkẹfà kọ báyìí pé ṣùgbọ́n ó fúnni ní oore ọ̀fẹ́ sí i nítorí náà ni ó ṣe wípé Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Praise God. Hallelujah. Humility. Ìrẹ̀lẹ̀ Humility ìrẹ̀lẹ̀ is a key to get the grace of God. ó jẹ́ kọ́kọ́rọ́ láti rí oore ọ̀fẹ́ Ọlọ́run That gbà. Canaanite woman humbled herself. Arábìnrin Kénáánì yìí ó rẹ ara rẹ̀ sílẹ̀. Anna humbled herself. Hánà ó rẹ ara rẹ̀ sílẹ̀. That's why she not replied to the earlier the priest that, who are you? Ìdí nìyí tí ó fi fèsì sí Élì wòlíì yìí pé ta ni ọ́. Pride will take us far from the grace of God. Ìgbéraga yóò mú wa jìnnà réré sí oore ọ̀fẹ́ Ọlọ́run. In our lives, we have one pride or the other. Nínú ayé wa gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan ní ìgbéraga kan tàbí But we òmíràn. are before God Almighty today. Ṣùgbọ́n agbàrúnú Jésù Ọlọ́run lónìí. And we cry unto Him, He will purge us from that pride. A ó kígbe sí lónìí láti gba gbogbo ìgbéraga yìí kúrò. I said something some time ago. Mo sọ nǹkan kan ní ìgbà kan sẹ́yìn. I said we should not allow pride, stubbornness. We should not allow it. We should not allow it so in a way that God will pass us through painful experience. A sọ nígbà náà yìí pé kí a má jẹ́ kí ìgbéraga tàbí orí kunkun kí ó mú kí Ọlọ́run kí ó pa wá tì nínú wàhálà tí a bá ń là kọjá. God, if we are so stubborn, God can pass us through a painful experience that we even come and regret that. Why did I follow that path? Tí a bá ní ìgbéraga àbí orí kunkun a lè wà nínú ìṣòro kí a là á kọjá títí kí Ọlọ́run má gbọ́ tiwa tí ó fi jẹ́ yí pé a ó kábàámọ̀ pé kí ló dé tí mo fi tọ ọ̀nà yìí. Nebuchadnezzar was the king of Babylon. Nebukadnesari ọba Bábílónì ni. He was full of pride. Ó kún fún ìgbéraga Until God sent him to the bush. àfìgbà tí Ọlọ́run rán sínú igbó For 7 years, fún ọdún méje. he was eating like animal. Ó ń jẹun bí ẹranko. A whole king was sitting on a throne of gold. Odidi ọba tí ó ń jókòó lórí àga wúrà. For 7 years, he was eating with the bush animals. Fún ọdún méje ló fi jẹun pẹ̀lú àwọn He ẹranko. became like an animal. Ó di bí ẹranko. And when he came back, Nígbà tí ó padà kúrò he nínú realized ipò that he náà, was nothing. ó wá dàmọ̀ wípé òun kò jẹ́ But nǹkan God kan. was everything. Ṣùgbọ́n Ọlọ́run ni ohun gbogbo. We are nothing, A jẹ́ nǹkan kan. but God is everything. Ṣùgbọ́n Ọlọ́run ni ohun gbogbo. Whatever God has taken us to in life, Ohunkóhun bí tí Ọlọ́run ìbá àti mú wa jẹ́.
we should give all the glory to Him. ó yẹ kí a máa fi ògo fún òun We should nìkan. always bless His holy name. ó yẹ kí a máa bùkún orúkọ We rẹ̀. should always be thankful kí a sì máa dúpẹ́ because we are nothing, nítorí àjẹ́ nǹkan kan but God is everything. ṣùgbọ́n Ọlọ́run ni ohun gbogbo. He said the pride, ó ní ó kígbe rárá God will look from far off, ó ṣùgbọ́n láti òkè rere but the humble, ṣùgbọ́n ẹni tí ó bá rẹra rẹ̀ sílẹ̀ God will give a reward of grace. Ọlọ́run yóò san ẹ̀san oore ọ̀fẹ́ fún Let's un. stand up on our feet. ẹ jẹ́ a dìde dúró lórí ẹsẹ̀ wa. It's a testimony of mercy and grace. ìjẹ́rìí sí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. You know, the two always go together. ṣé ẹ mọ̀ wípé méjèèjì á máa lọ papọ̀. Mercy with grace will turn to miracle. oore ọ̀fẹ́ pẹ̀lú ìyanu oore ọ̀fẹ́ pẹ̀lú àánú yóò di ìyanu. That blind man from the street from Jericho shouted and said, Christ, Son of David, have mercy on me. arákùnrin afọ́jú ni tí ó ń kígbe ní ìgboro Jẹ́ríkò yìí pé Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi. And he received the grace of the attention of Christ and received his miracle. ó sì rí oore ọ̀fẹ́ gbà ní ọwọ́ Jésù Kristi orí The ìyanu. Canaanite woman said, God, Christ, have mercy on me. arábìnrin Kénáánì ó sọ yìí pé Jésù ṣàánú fún mi. He received the grace ó rí oore ọ̀fẹ́ gbà and he got his miracle. ó sì gba ìyanu rẹ̀. The man of the pool of Bethsaida for 38 years. arákùnrin tí ó wà ní etí odò Bẹ́tísáìdì ní òjìdínlógójì ọdún He received the mercy of God ó rí oore ọ̀fẹ́ ó rí àánú Ọlọ́run gbà and he got the grace ó sì gba oore ọ̀fẹ́ and he carried his mat and went home. ó sì gbé àkéte àìsàn rẹ̀ ó lọ sílé rẹ̀. First of all, we are going to thank him. ní àkọ́kọ́ a ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Say, God, I thank you. pé Olúwa mo dúpẹ́ I thank you because you are my God. nítorí ìwọ ni Ọlọ́run mi. He said, once a time you were not my people. wípé nígbà kan rí ẹ̀yin èèyàn mi ẹ̀ jẹ́ He said, but now you are my people. ṣùgbọ́n nísinsìnyí ẹ ti jẹ́ Say, èèyàn I mi. thank you for bringing me out of the world wípé mo dúpẹ́ pé o mú mi kúrò nínú ayé into your marvelous light. o sì mú mi wá sínú ìmọ́lẹ̀ Call rẹ the name of dídára. Jesus powerfully once. pé orúkọ Jésù tí ó ní agbára Raise lẹ́ẹ̀kan up your voice and let us pray. gbóhùn sókè kí o sì gba àdúrà. Thank him, thank him, thank him, thank him. Say, Lord, I dúpẹ́ lọ́wọ́ rẹ̀ thank you. dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run mo dúpẹ́. In Jesus' mighty name we are praying. Amen. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ọlọ́run àgbáyé, you are wonderful. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣàṣọ̀bùrà. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣàṣọ̀bùrà. Ọlọ́run àgbáyé, oh, you are mighty, oh. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ọlọ́run àgbáyé, oh, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣàṣọ̀bùrà. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣàṣọ̀bùrà. Ọlọ́run àgbáyé, oh, you are mighty, oh. Amen. Àmín. Say, Lord, in your mightiness, Pé Olúwa nínú títóbi rẹ̀ pull every robe of pride from my life. fa gbogbo ohun ìgbéraga nínú ayé mi. Some people will walk Àwọn mìíràn wọ́n á rìn the way they walk, even bí wọ́n tiẹ̀ ti ń rìn pàápàá. it shows pride. They will be walking as if Ó fi every other ìgbéraga person hàn. is nobody. Wọ́n á rìn bíi pé gbogbo ẹ̀dá yòókù jẹ́ nǹkan kan. Praise God. Ìyẹn Ọlọ́run lógo. When some people talk, they will talk to you as if you are rubbish. Nígbà tí àwọn mìíràn bá sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ bíi pé ìgbà ìkólẹ̀ ni ẹlòmíràn. If even Christ himself, when he came to this world, Jésù Kristi Olúwa wa pàápàá nígbà tí ó wá sí ayé yìí by the grace of God, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run when I got to where he was born, ní ìgbà tí àwọn bàbá dé ibi tí a bí i sí.
tears nearly came from my eyes. wọ́n ní omi fẹ́rẹ̀ jábọ́ lójú I àwọn said, God Himself, wípé ọlọ́run fúnra rẹ̀ He was born in a place like this. pé irú bíbà yìí láti bí i. But there are some people in the world out of pride. ṣùgbọ́n àwọn mìíràn wà lóde ayé yìí tí wọ́n kún fún ìgbéraga. So we say, it's America we born my child. wọ́n á sọ yìí pé amẹ́ríkà ni mo bí ọmọ mi sí. It's the best hospital I born my child. Praise God. hallelujah. Thank God for my mother who born me at home. mo dúpẹ́ lọ́wọ́ ìyá àwọn olùṣọ́ àgùntàn dúpẹ́ lọ́wọ́ ìyá wọn tí wọ́n bí wọn sílé. Amen. He has 7 of us. All of us were born at home. We never went to any hospital. wọ́n ní méje nìyá wọn bí ilé ni wọ́n bí gbogbo wọn sí wọn ò lọ sílé ìwòsàn Praise kankan. God. ẹ̀yin ọlọ́run lógo. But out of pride, we take some serious action in this world. ṣùgbọ́n nígbà ìgbéraga a máa ń gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ní ayé yìí. Say, God, purge me of all pride. wípé ọlọ́run jọ̀ọ́ fọ̀ mí In kúrò your nínú gbogbo mightiness, Lord. ìgbéraga yìí nínú Every thought of títóbi rẹ. pride, take from my life. gbogbo ohun tí ó ń jẹ́ ìgbéraga. Because I want your grace to locate me. torí mo fẹ́ kí orí ọ̀fẹ́ rẹ ṣe àwárí mi. Raise up your voice and Ẹgbẹ́ pray. sókè ẹ gbàdúrà. In Jesus' mighty name we are prayed. Amen. The third prayer is this. àdúrà kẹta lọ báyìí. I said earlier, I said today is a day of testimony of mercy and grace. mo sọ ṣáájú lẹ́ẹ̀kan pé èyí jẹ́ ọjọ́ ìjẹ́rìí sí àánú àti orí ọ̀fẹ́. Say, Lord, locate me with your grace. pé ọlọ́run ṣàwárí mi pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀. So my life will become a life of testimony. kí ayé mi náà lè di ìgbé ayé ẹ̀rí. Say, locate me with your grace, Lord. ṣàwárí mi pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀ So my olúwa. life will turn to a life of testimony. kí ayé mi lè di ayé ìjẹ́rìí. When we hand over to Eda Akiwale today, I think you hear the testimony firsthand. nígbà tí a bá gbé ẹ̀rọ òmóhùn tí ó mú ohùn fún bàbá wa Akínwálé ẹ ó mọ̀ nípa ohun tí à ń sọ. You know, his life has turned to a life of testimony today. lónìí ìgbé ayé wọn ti yí padà sí. And God can still do the same thing in your life. ọlọ́run sì lè ṣe bẹ́ẹ̀ nínú ayé Say, yìí. locate me with your grace. pé ṣàwárí mi pẹ̀lú orí So that my ọ̀fẹ́ rẹ. life will turn to a life of testimony. kí ayé mi kí ó lè yí padà Raise up sí your ayé voice and ẹ̀rí. pray. sókè ẹ gbàdúrà. Jésù Kristi Olúwa wa. Jésù Olúwa wa. Nígbà tí Olúwa mú àwọn ọmọ Ísírẹ́lì la Òkun Pupa já, Bíbélì sọ wípé Míríámù àti àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ wọ́n mú tamborín, wọ́n wá ń kọrin. Áárónì náà gbogbo wọn àti Mósè nígbà tí wọ́n bojú wẹ̀yìn tí wọ́n rí i pé àti Fáráò àti ẹṣin àti ẹlẹ́ṣin gbogbo wọn ti ṣègbé nínú Òkun Pupa. Wọ́n wá ń kọrin pé ta ló dàbí rẹ Olúwa, ta ló dàbí rẹ nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ Olúwa. Bá ń wí lẹ́ẹ̀kan sí ìyá Ìjẹ̀ṣà. Ta ló dàbí rẹ Olúwa. Ta ló dàbí rẹ nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí
nígbà tí olúwa wo bàbá Sekáyà sàn kúrò nínú àìsàn rẹ̀ ó gbégbá ọpẹ́ ó kọrin ìyìn sí olúwa. Nígbà tí wọ́n dá àpótí ẹ̀rí padà, bàbá Dáfídì ó bọ́ ara rẹ̀ sílẹ̀ sí ìhòòhò, ó gbé adé kúrò lára rẹ̀, gbogbo aṣọ ìgúnwà rẹ̀ ó bọ́ kúrò, ó wá bẹ̀rẹ̀ sí jó hòhò níwájú olúwa ọlọ́run àwọn ọmọ ogun nítorí pé nǹkan tí ọlọ́run ṣe fún àwọn bàbá wa Akínwálé, ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Mo rí wípé bí ọ̀rọ̀ bíi Lásárù ní eléyìí jẹ́ tí ọlọ́run jí dìde kúrò nínú òkú. Ọlọ́run tó ṣe eléyìí, ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run, gbogbo ìjọ ọlọ́run lápapọ̀ fún oore tí ọlọ́run ṣe nínú ìdílé ìjọ yìí. Ọlọ́run gba ọpẹ́ olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wípé gbogbo àwọn àdúrà tá a gbà ní orí òkè yìí, ọlọ́run jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Ògo ni fún ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ pé àwọn bàbá wa Akínwálé wọ́n wà lálàáfíà, wọ́n wà láàyè, wọ́n dẹ̀ wà láàyè wọn, àti àwọn mọ́mì àti àwọn ọmọ wọn. Nígbà mìíràn ọkàn ṣàárẹ̀ á dẹ̀ sáko lọ, ṣùgbọ́n mo dúpẹ́ lónìí, ìjọ ọlọ́run bá yín dúpẹ́ lónìí wípé ẹ̀yin náà lẹ dúró wájú olúwa báyìí tẹ́ wá gbégbá ọpẹ́. Ògo ni fún ọlọ́run lókè ọ̀run. Wá gbọ́ ìwọ tó wá wà nínú ipò yìí, mo gbàdúrà ní orúkọ ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mọ́. Ọlọ́run tó mú bàbá làjá, ọlọ́run yóò mú wọn náà làjá. Ọlọ́run kó gbọ́ àdúrà náà. Jésù Kristi olúwa wa. Hallelujah. Hallelujah. If you are happy and you are in the house, shout hallelujah. Àkó ayọ̀ Ọlọ́run ní tọ́nú ayé wa o. Àkókò fún ìdámẹ́wàá àti àwọn ọ̀rẹ́ wa. Àwa tá bá ti gba envelope fún ìdámẹ́wàá, ẹ jẹ́ ká ṣe ètò yẹn sínú àwọn envelopes yẹn. Àwọn ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ àlàáfíà, ọ̀rẹ́ ìtọ́jú ilé Ọlọ́run. For your tithes and offerings.
hallelujah. Bàbá olóore ọpẹ́ ló yẹ ọ́ yá. Ó jọ mí lójú. Bàbá olóore ọpẹ́ ló yẹ ọ́. Ekú ẹ̀mẹ́. jó sí ẹ jẹ́ ká gbàdúrà náà. Lórúkọ Jésù agbẹ́ ọ̀gá Ọlọ́run ìyanu fún ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ fún anu Jésù Kristi láti wà níwájú wákàtí yìí láti wá mú àwọn rẹ̀ wá síwájú rẹ̀ ẹ̀ náà lè jẹ́ kó ṣeé ṣe adúpẹ́ àyìn ológo ó lè gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù ó lè gba àyìn wa gbọ́ rẹ̀ láti mú wá síwájú rẹ̀ wákàtí ọ̀rẹ́ náà jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà agbàdúrà orísun ìbùkún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù kò ní gbẹ gbogbo àwọn ọmọ rẹ tó ń ṣiṣẹ́ ìjọba tó ń ṣòwò lórúkọ Jésù ẹ máa rí ṣe ogun bíṣẹ́ kò ní dìde sí yín lórúkọ Jésù iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín àwọn tí ò sì kúra kó pèsè fún wọn agbàdúrà lórúkọ Jésù gbogbo àwọn ọrẹ tá a mú wá yìí agbàdúrà gbogbo ohun agbára èṣù agbára ọ̀tá àwọn tó ń ba iṣẹ́ ẹni jẹ́ lórúkọ Jésù mo ní kẹ́ máa ṣòfò dànù
gbogbo agbára àwọn ẹni bí lórí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù kó dasán mo ní kó dasán níbi tá a ti ń gbèrè iṣẹ́ tá a ṣe yìí lórúkọ Jésù lọ́dọ̀ rẹ lọ Olúwa máa dé bẹ̀ níbi ayọ̀ títí Olúwa máa dé bẹ̀ ká lè máa yìn ọ́ gba àdúrà náà Jésù Olúwa wa. Àmín Jésù. Before we continue, we are going to take the Holy Communion. If you have been baptized by immersion, tí a bá ti ṣe baptismu ìrìbọmi, you can take this Holy Communion. a lè gba ara Olúwa yìí. If you are in a polygamous setting, ṣùgbọ́n tí a bá wà ní ilé aláya méjì àbí and you are the second wife or the third wife, tí ẹ sì jẹ́ ìyàwó kejì àbí